Good evening and welcome to the evening news. I am Olubumi Ajiboye Agbuola. The National Industrial Court sitting in Abuja has struck out the suit filed by a factional president of the National Association of Nigerian Students, Umar Lawal, seeking for the court's order to mandate the Academic Staff Union of Universities to call off its industrial action and return to the classroom. Lawal, who told the court that he filed the suit on behalf of himself and NANS, withdrew the suit when the matter came up in court today. He told the courts presided over by Justice Polycarp Aman that he had filed a motion of discontinuance on the account of the challenge by the student body, which contested his standing and denied that he is the president of NANS as he had deposed to. Justice Aman therefore terminated further proceedings in the matter. Joined in the suit with ASU as first respondents were the Minister of Education, Adamu, and the Attorney General of the Federation, Abubakar Malami, who were listed as second and third respondents, respectively. Counsel for ASU, Marshal Abubakar, informed the court that he was not opposing the application to withdraw the suit. Minister of Information and Culture, Alhaji Lai Mohammed, says that no one culture in Nigeria can survive alone. The minister said this at the Cultural Center Calabar, where he was treated to a night of cultural performance by the Cross River Cultural Troupe to herald World Tourism Day. World Tourism Day is commemorated annually on September 27 to foster awareness among international communities of the importance of tourism and its social, cultural, political, and economic values. And the theme of this year's celebration is Rethinking Tourism. Mohammed appealed to the younger generation to imbibe the performing arts, adding that very soon the nation's culture will be extinct unless the next generation takes over. As the state of Osun joined the rest of the world to mark this year's World Tourism Day, Governor Adegboyega Oyetola said tourism remains an area of focus to boost the state's economy. The governor added that the tourism sector will continue to be one of the three critical sectors the state has adopted to driving revenue generation alongside agriculture and mining. The governor said this today while delivering a speech at the occasion of the World Tourism Day held at the Center for Black Culture and International Understanding in Osogbo, the state capital. Governor Oyetola, who was represented at the occasion by the Secretary to the State Government, Prince Wole Oyebamiji, said that the state had, before the COVID year, re-engineered and retooled tourism to align with its resolve to shore up economic base and bolster the image of Osun State as the home of culture and tourism in Nigeria. The governor added that it is aimed to foster awareness among the international community of the importance of tourism and its social, cultural, political, and economic values. The Independent National Electoral Commission today gave an estimated breakdown of some of the 1.4 million ad hoc staff to be trained ahead of the 2023 general elections. This was disclosed at the two-day capacity building workshop by the Institute for INEC Press Corps on critical issues in the Electoral Act 2022 and the Commission's processes, innovations, preparations, general elections. The Director General of the Institute, Saheed Idris, said that the Commission will train supervising presiding officers and assistant presiding officers, collation officers, registration area technical officers, security officers, and registration area center managers. According to the Director General, the training of ad hoc staff will be done with utmost commitment to delivering free and fair elections in 2023. Meanwhile, the All Progressives Congress
Presidential Campaign Council has postponed the kick-off of its campaigns earlier slated for tomorrow. Director General of the Tinubu Shettima Presidential Campaign Council and Governor of Plateau State Simon Lalong disclosed this in a statement today. According to him, the adjustment of the timetable and schedule of activities is in order to accommodate growing interest shown by various political tendencies in being a part of the campaign council, adding that a new date for the kickoff will be announced soon. And moving on to sports, the Nigeria defender William Troost-Ekong will miss the Nigeria International Friendly match coming up tonight against Algeria due to injury sustained during the 2-2 draw with Algeria Team B last week. According to reports, the two teams failed to qualify for the FIFA World Cup in Qatar later this year. Super Eagles lose their playoff match to Ghana, while Cameroon beat Algeria to collect their one World Cup ticket. Meanwhile, the Super Eagles head coach, Jose Peseiro, has expressed confidence that the Nigerian national team will emerge victorious against the desert forces of Algeria when both teams clash tonight in an international friendly in Oran at 8 o'clock in the evening. And moving on to the foreign scene, the cipher of King Charles III has been revealed, showing an image to be used by government departments on state documents and post boxes. It was personally chosen by the king from a range of designs produced by the College of Arms. The monogram combines his initials C and R for Rex, the Latin for king, plus third for the third king, Charles, as the cipher is said to be a visual identity for the new reign, replaces the E and R of Queen Elizabeth II. Royal Mail says post boxes are almost ready for installation, with royal ciphers appeared on buildings. It will be up to individual organizations to decide when to be updated. Also, the Bank of England says new banknotes featuring a portrait of King Charles III are expected to enter circulation by mid-2024, with the image to be reviewed before the end of the year. And that ends the evening news on OSBC TV. Join us at 7 for the major reports. Good evening.
ajé oníṣòwò kéékèèké pẹ̀lú oníṣòwò ńláńlá ẹjọ́ TV channel o lè jọjà yìí tàyẹ sọ fún wọn. OSBC lókè balẹ̀ ní channel 32 UHF náà lẹ́ sọ. ẹgbẹ́ polówó ọjà wá síbẹ̀ wọn. OSBC channel 32 kí ló ń ṣe níbẹ̀ gan òjijì tún lè ṣàdùnfẹ́ ṣe ọmọ. wọ́n sọ̀rọ̀ àsìkò ní àjọyọ̀ àjò tó kọ́ ní lọ́gbọ́n lọ́lọ́kan òjò kan àwọn orin àsìkò tó tún bàbá mú gidi. ẹ ṣe publicity fún business tí a jáwó ìwọ lọ rí wọn tún lè ṣàdó bàbá ọgbọ́n. ṣòkòrò kí lókè balẹ̀ náà wà ó ṣòkòrò kí lókè balẹ̀ náà wà ó. Òde ọ̀kan làwọn ètò lórí ìkànnì mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀ṣun OSBC television ọ̀rọ̀ ajé gbogbo ọjọ́ Wednesday lẹ́tọ̀ ọ̀rọ̀ ajé ó máa gorí agbágbé níléeṣẹ́ mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀ṣun ní déédéé aago 11 ìyálẹ̀ta láàárọ̀ lórí ètò yìí láti máa ròyìn akitiyan ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ìjọba ọ̀gbẹ́ni Gbóyèga Oyètọ́lá lórí ọ̀rọ̀ okòwò ìdásẹ́sílẹ̀ ìrónilágbára àti kátàkárà ẹ ó tún máa pàdé àwọn lẹ́ẹ̀kan láwùjọ tí wọ́n máa ṣe láwẹ́láwẹ́ fún wa iléeṣẹ́ okòwò ìdásẹ́sílẹ̀ ìfọwọ́sowọ́pọ̀ àti ìrónilágbára lóṣù onígbàwọ́ ètò ọrọ̀ ajé yìí o Ministry of Commerce Industry Cooperative and Empowerment ẹ̀yin ìyálájí bàbá lọ́jà ẹ jẹ́ ká dìjọ máa wo ètò yìí ní gbogbo ọjọ́ Wednesday ọjọ́rú ní déédéé aago 11 ìyálẹ̀ta lórí ìkànnì mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀ṣun àádìjọ wo ni ẹ gbà bẹ́ẹ̀ ẹ gbọ́dọ̀ mí ìsẹ̀. Òde ọ̀kan làwọn ètò lórí ìkànnì mọ̀máwòrán ìpínlẹ̀ Ọ̀ṣun OSBC television ọ̀rọ̀ ajé gbogbo ọjọ́ Wednesday. ẹ kú ìrọ̀lẹ́ ìròyìn ìrọ̀lẹ́ ọ̀la mọ̀ fún yín ọ̀làwùmí ọ̀làníyì lórúkọ mi. ilé ẹjọ́ tó wà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ èyí tó kalẹ̀ sílùú àbújá ti fẹsẹ̀ tarí ẹjọ́ tàdarí àgbọ̀n kan nínú ẹgbẹ́ àwọn olùkọ́ lórílẹ̀‐èdè yìí ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ lórílẹ̀‐èdè yìí ọ̀gbẹ́ni umar lawal pé láti rọ ilé ẹjọ́ pé kó kàn pa fẹ́gbẹ́ àwọn olùkọ́ fásitì yan asuu pé kí wọ́n ṣẹ́wélé ìyanṣẹ́lódì tí wọ́n gùn lé bẹ́ẹ̀ ni kí wọ́n bẹ̀rẹ̀ ẹ̀kọ́ kíkọ́ padà fáwọn akẹ́kọ̀ọ́ ọ̀gbẹ́ni lawal ló sọ nílé ẹjọ́ lónìí pé lórúkọ òun àti ẹgbẹ́ nans àwọn jọ ti já mi lórí ẹjọ́ tí wọ́n pè náà ó sọ fún ilé ẹjọ́ náà lábẹ́ ìdarí onídàájọ́ polycarp hammer pé kí wọ́n mú àkùdé bá ẹjọ́ ọ̀hún níbàámu pẹ̀lú bí àwọn akẹ́kọ̀ọ́ kan ṣe dìde pé kì í ṣe adarí àpapọ̀ ẹgbẹ́ náà lórílẹ̀‐èdè yìí nígbà tó ń gbé ìdájọ́ rẹ̀ kalẹ̀ onídàájọ́ hammer wá fi ẹsẹ̀ tarí ẹjọ́ tí wọ́n pè náà nù lára àwọn tí wọ́n pè lẹ́jọ́ láti rí ẹgbẹ́ asuu gẹ́gẹ́ bí olùjẹ́jọ́ kìíní nígbà tí mínísítà fọ́rọ̀ àwọn òṣìṣẹ́ fọ́rọ̀ ètò ẹ̀kọ́
Malam Adamu sì jẹ́ olùjẹ́jọ́ kejì. Amòfin àgbà nílẹ̀ yìí ọ̀gbẹ́ni Abubakar Malami sì ni olùjẹ́jọ́ kẹta. Nínú ọ̀rọ̀ agbẹjọ́rò fẹgbẹ́ ASUU ọ̀gbẹ́ni Mashad Abubakar ló ti sọ fún ilé ẹjọ́ pé òun ò tako ìgbẹ́jọ́ tí ọ̀gbẹ́ni Lawal kéde pé òun ṣe mọ́ náà. Mínísítà fẹ́tọ̀ ìròyìn àti àṣà lórílẹ̀‐èdè yìí Alhaji Lai Mohammed sọ pé kò sí ẹ̀yà tàbí àṣà kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó lè dá wà láì bá èèyàn míì ṣe. Alhaji Lai Mohammed sọ èyí di mímọ̀ níbùdó àṣà tó wà ní Calabar níbi tí àwọn àgbàṣàgà nípínlẹ̀ Cross River ti fi jó ìbílẹ̀ kíkàbọ̀ láti fi ṣíde àyájọ́ ibùdó afẹ́ lágbàáyé tọdún yìí. Gbogbo ọjọ́ 17 oṣù kẹsàn-án ọdọọdún ní àyájọ́ ibùdó ìgbafẹ́ lágbàáyé máa ń wáyé láti fi ṣàmì àǹfààní tó wà nínú ibùdó afẹ́ àti ọrọ̀ àṣà èyí tó fi mọ́ àwọn ọrọ̀ ajé àti ààtò tí ó mú kí ìdàgbàsókè bá orílẹ̀-èdè yìí. Alhaji Mohammed wá rọ àwọn ìwé ìwòyí láti fìfẹ́ hàn sí iṣẹ́ ọnà. Ó fi kún pé láìpẹ́ yìí ní ìdàgbàsókè tó ṣe sàn án yóò túbọ̀ bá ìgbélárugẹ àṣà orílẹ̀-èdè Nàìjíríà àyàfi táwọn ọ̀dọ́ ìwòyí kò bá kọbi ara sí i. Wáyé ní báyìí tí ìpínlẹ̀ Ọ̀ṣun náà darapọ̀ máwọn orílẹ̀-èdè lágbàáyé láti ṣàmì àyájọ́ ìrìn àjò afẹ́ fún tọdún yìí. Gómìnà Adégbóyèga Oyètọ́lá ti sọ pé ibùdó afẹ́ jẹ́ ẹ̀ka kan gbòógì tóun fojúsùn láti ṣe àmúgbòòrò ètò ọrọ̀ ajé orílẹ̀ ìpínlẹ̀ yìí. Gómìnà Oyètọ́lá fi kún ọ̀rọ̀ pé ẹ̀ka ìrìn àjò afẹ́ yóò túbọ̀ jẹ́ kí ẹ̀ka kan gbòógì lára ẹ̀ka mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí ìjọba fojúsùn láti máa rówó pa wọlé fún ìjọba tó fi mọ́ ẹ̀ka ètò ọ̀gbìn àti tiwa kùsàkúrà ìrẹsẹ̀ wálẹ̀. Gómìnà sọ èyí lónìí lásìkò tó ń ka ọ̀rọ̀ àpilẹ̀kọ rẹ̀ níbi àyájọ́ ìrìn àjò afẹ́ tọdún yìí tó wáyé níbùdó àṣà àti àwọn nǹkan ìṣẹ̀ǹbáyé tó wà lóṣogbo. Gómìnà ẹni tí akọ̀wé ìjọba Ọmọọba Wọlé Oyèbámíjí ṣojú fún sọ pé kí àjàkálẹ̀ àrùn kòrónà tó bẹ́ sílẹ̀ ní ìjọba ti sún tòbí rẹ̀ kólé láti ṣe àgbéǹde ẹ̀ka náà lọ́nà àti lè ṣàtúnṣe sí ẹ̀ka ètò ọrọ̀ ajé ìpínlẹ̀ yìí lọ́nà tí ìpínlẹ̀ Ọ̀ṣun yóò fi di àpèwáwò nídìí àṣà àti ibùdó ìgbafẹ́ ìka orílẹ̀-èdè Nàìjíríà. Gómìnà fi kún ọ̀rọ̀ pé òun ti ní lọ́kàn láti bẹ̀rẹ̀ ìtanijí láàrin àwọn ẹ̀ka gbogbo lágbàáyé tó fi mọ́ pàtàkì ìrìn àjò afẹ́ àṣà ìṣe ilẹ̀ Yorùbá ètò òṣèlú àti àwọn ètò pàtàkì míì tí ó jẹ́ kí ètò ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí àti tìpínlẹ̀ Ọ̀ṣun kó túbọ̀ rẹ́sẹ̀ wálẹ̀. Àjọ elétò ìdìbò INEC ti kéde pé àpapọ̀ òṣìṣẹ́ ìdàbọ̀ bíi mílíọ̀nù kan ó lé làwọn yóò ṣèdánilẹ́kọ̀ọ́ fún nímúrasílẹ̀ fẹ́tò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Èyí jẹyọ nínú ìdánilẹ́kọ̀ọ́ lọ́jọ́ méjì kan tí àjọ tó ń pè fún ìfẹsẹ̀rinlẹ̀ ètò ìdìbò tá a mọ̀ sí Institute for INEC Press Corps gbé kalẹ̀ lórí àwọn nǹkan tó rọ̀ mọ́ òfin ètò ìdìbò tuntun tọdún 2022 tí wọ́n fẹ́ lò fún ètò ìdìbò gbogbogbò ọdún tó ń bọ̀. Nínú ọ̀rọ̀ olùdarí àgbà àjọ náà ọ̀gbẹ́ni Saad Idris ló ti ṣàlàyé pé àjọ rẹ̀ yóò ṣèdánilẹ́kọ̀ọ́ fáwọn alámòjútó ìbò àtàwọn àtẹ̀lé wọn tó fi mọ́ àwọn òṣìṣẹ́ tí yóò ṣàkójọ ìbò àwọn tí yóò ṣèforúkọsílẹ̀ fáwọn olùdìbò àti àwọn tí yóò mójútó ètò ìdìbò ní gbogbo àwọn ibùdó ìdìbò gbogbo tó fi mọ́ àwọn alámòjútó yòókù. Gẹ́gẹ́ bí ọ̀gá àgbà náà ṣe wí ìdánilẹ́kọ̀ọ́ fáwọn òṣìṣẹ́ ìdàbọ̀ gbogbo náà ni wọn yóò ṣe pẹ̀lú ìfarajìn lọ́nà àti lè jẹ́ kí ètò ìdìbò gbogbogbò tó ń bọ̀ kó lọ nírọ̀wọ́rọsẹ̀. Ikọ̀ ìpolongo ìbò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú All Progressives Congress ti sún ìpàdé wọn àkọ́kọ́ tí wọ́n ti kéde pé yóò wáyé lọ́la sọ́jọ́ míì. Olùdarí àgbà ikọ̀ ìpolongo fún Tinubu àti Shettima ti ṣe gómìnà ìpínlẹ̀ Plateau Simi Ọlálọ́ngì ló fèyí léde nínú àtẹ̀jáde kan tó fi ṣọwọ́ lónìí. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe wí àyípadà tó wà nínú àtẹ àti àlàkalẹ̀ ètò náà ló wà níbàámu láti lè gbé àwọn ìgbésẹ̀ kan tó yẹ lọ́nà àti jẹ́ kí ikọ̀ ìpolongo náà ó lọ ṣiṣẹ́ bí àfojúsùn àwọn èèyàn yóò ṣe jọ pẹ̀lú àfikún pé ikọ̀ náà yóò máa kéde ọjọ́ míì tí ìpàdé yóò wáyé. Lórí ìròyìn eré ìdárayá ajíẹ̀yìn mú fi ikọ̀ Super Eagles William Trust Ekong kò ní láǹfààní láti kópa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí orílẹ̀-èdè yìí yóò wà kó pẹ̀lú orílẹ̀-èdè Algeria láṣàlẹ̀ òní nítorí bó ṣe farapa lásìkò tí ikọ̀ Algeria kejì àti Super Eagles ń kojú ara wọn lọ́sẹ̀ tó kọjá. Ìròyìn fi léde pé ikọ̀ méjèèjì ni kò pegedé lọ fún ìdíje fi ẹ̀yẹ àgbáyé tọdún yìí tí yóò wáyé ní Qatar ṣùgbọ́n Super Eagles ṣubú nítorí bí Super Eagles ṣe ṣubú sọ́wọ́ orílẹ̀-èdè Ghana àti Cameroon sì gbẹ̀yẹ̀ mọ́ Algeria lọ́wọ́ láti lè fi kọ́gòjà lọ síbi ìdíje fi ẹ̀yẹ àgbáyé náà.
ìfẹsẹ̀wọnsẹ̀ ọlọ́rẹ̀ẹ́sọ̀rẹ́ láàrin Algeria àti Nàìjíríà ni yóò wáyé ní dédé aago 8 àṣálẹ́ òní. nílẹ̀ òkèèrè King Charles kẹta ti ṣe àgbékalẹ̀ àmì ìdánimọ̀ táwọn ẹ̀ka iléeṣẹ́ ìjọba yóò máa lò tí yóò sì máa wà lórí àwọn ìwé àkọsílẹ̀ àti èyí táwọn iléeṣẹ́ ìfìwéránṣẹ́ gbogbo yóò máa lò níléeṣẹ́ wọn. ọba ilẹ̀ Gẹ̀ẹ́sì tuntun náà ló gbé àmì náà jáde fáwọn iléeṣẹ́ àti lájọlájọ ìjọba kí wọ́n bá lè mọ àyípadà tó ti dé bá orílẹ̀-èdè ọ̀hún. àmì ọ̀hún ló ní àwọn lẹ́tà tó bẹ̀rẹ̀ pẹ̀lú orúkọ rẹ̀ èyí tí wọ́n fi rọ́pò ìbẹ̀rẹ̀ orúkọ ìyá rẹ̀ tí ó ṣẹ̀ dolóògbé. ìròyìn ìrọ̀lẹ́ fún ti àkókò yìí kò ní jù báyìí lọ yòókù tó di aago 8 àbọ̀ alẹ́ nígbà táwọn mú àkójọpọ̀ ròyìn wá sójú ìwòran yín títí ìgbà náà ẹ kú kalẹ̀.